Kita punya Islamic market, is like thing about Islamic bank. Ini asok Islamic family, Islamic state. So to asok pi oja Islam, ni ane pi oja to pi ko Islam umbe lara rira ati kata. Bansi nta ati bansi nra. So bubu policy to we own lombe itu Islam owa umbe. So bo wale to Islam si wari umam pa awon kankan re o si ma fi awon kankan lele awon kan oni ma pare awon kan to ye pe yo ba mu ni kolu Olorun abi yo ni eda to Olorun oba da yo ni lara isa da ko je pe mo kolu Olorun mo si fi suta kiyan. So Islam o bo eko to ba ri oko wa mejeji ni o mo so le lori mo kolu Olorun re mo si fi suta kan eda. So Islamic market ni ibi to je pe eyan ko lọlọ nbe eyan si fi suta kan awon eyan. So gba ti awa n gbe eto re kale ituma re ni wi pe a o pe ona wo la ni gba ko lọlọ tori te ma tun ko lu eyan to fi suta kan eyan o to ti ko lọlọ tora ase Olorun ni pe mo ma fi suta kan ra yin. So awa wo suta o ni kan awon eyan yan la fi wa mu suta yen ku nbe bi pe mo awon suta e ku yi ni e ma lo lapoju ni sin ni Islamic market won a towo bo abo won a towo awa towo bo abo lodo ti a e ke se pe wo yewo nbe tan ba ti towo bo lati sale bo ma ti wa gbe doke won kan yewo ni ara o gbogbo eyan awa gangan fun won pe abo to correct re iyen tan pe ni Congo to se Congo osun eyi yi abosi ni bi ti ma din imi adin mesan gan imi mesan so awa so pe imi mejo gan e ti get anything. So gba awon abo yan le yan ko ni pe ka pe odo ti a leti taja o e le luru awon abo te fi yan yan je ero esin yen pe ba mu gbagbo wa solon so pe olukeko oro olon la wa en tin ka quran tin ka hadis. So ta ba nka quran ta ba nka hadis amon ka tolon o fe asin mon ka ta na bi ko apo ko da ero ngba keji o ni al insani ya tan pe ni humanity awa an wo yawo ni nja won yan ni agbegbe bi ta na ngbe àwọn aráàlú wa. So èròǹgbà méjèèjì ẹ la fẹ́ àchífù bó jẹ́ sí pé èròǹgbà méjèèjì ẹ pátá wà nù alukur'an ìgbà tí Quran sọ wípé àlìbírù wàtakùwà wàtàáwànú àlàlìbírì wàtakùwà ẹjọ́ rara yín lọ lórí bírù àtàtakùwà kí ni tó máa bírù ìwárí kí ni tó máa takùwà ìbẹ̀rù ọlọ́run ìyẹn ni pé ẹ rara yín lọ lórí nǹkan tó pé ó ń bẹ láàrin ẹ̀yà àtọ́lọ́run tẹ́ ẹ̀ fi ní sẹ́ lọ́hùn ẹ sì rara yín lọ lórí nǹkan tó ń bẹ láàrin àti ara yín tẹ́ ẹ̀ fi ní sẹ́ ara yín tẹ́ ẹ̀ ní nira yín lára. Okay, báwo la ṣe kí wá ní nǹkan tá a rí ní tá a fẹ́ ṣe òun náà ni wípé nǹkan márùn-ún àdánwò ẹkọ́nọ́mì ni ẹni wu ẹ̀tẹ́ bá rí kẹ́ ẹ dé òun ni ìṣòro ẹkọ́nọ́mì kátàkárà ọjà tẹ bá ti rí nǹkan márùn-ún bẹ́ẹ̀ ara ó máa ní àwọn èèyàn ni gbogbo ẹni ọba sì wà nídìí nǹkan márùn-ún kò lè rójú rere àwọn èèyàn àti tọ́lọ́run ọba kí ọlá tó dá wọn. Kí ni àwọn nǹkan márùn-ún? Nǹkan aláwọ̀kọ ni wípé ṣe ẹ lọ́kàn tí ọba dá òun ni yóò kó bá mẹ́rin yòókù ọkàn tí ọ̀dá ni Quran máa ń mójútó òun ni hadith ànábì máa ń mójútó pé ẹ jẹ́ kọ́kàn yóò kọ́ dáná yóò fọ̀ mọ́. So ẹ̀yẹn ni Quran sọ nínú nígbà tá à ń ka sámúsì lọ kọ̀dọ̀ afúláhà máa ń zakáhà ọkọ̀dọ̀ họ́ọ̀bà máa ń dasáhà ẹ̀ bá fi ọ̀rọ̀ ọlọ́run fọ ẹ̀mí ẹ̀ mọ́ ọlọ́run ló ti soríire ẹni tí ọba wa jẹ́ kí ẹ̀mí òun dọ̀tí ó ti sorí burú àwọn ẹmí kan ọ̀dà bí ìrokúrò wọn máa ń rò irú wọn gbọdọ̀ wọjà ìsekúse wọn máa ń se lọ́jà òde ní. Ìkejì ṣe rí ọ̀dà bí àtàǹpàkò gẹ́gẹ́ bí nǹkan àkọ́kọ́ ẹgẹ́nsìn òun ni ó fún àwọn mẹ́rẹ̀ẹ̀rin yòókù ní kíni agbára tẹ́mi bá ti dáa tó sì jẹ́mi tó fẹ́ ṣòwò ọfẹ́ rà ní àbọ̀ fẹ́ ta àbọ̀ fẹ́ hó sàn méjèèjì ìwọ lálágbára tó ní wọ́n máa ta ọjà lọ́dọ̀ rẹ̀ ìwọ ni authority àbí ìwọ ni ẹ tó fẹ́ rà àbí ìwọ ni ẹ tó fẹ́ tà tẹ́mi àwọn mẹ́tẹ̀ẹ̀ta bá da ara òní ni wá ìyá tí ń jẹ wá lórílẹ̀‐èdè gan òní jẹ wá ẹ̀mí tí ò da òun lọ́ba gbogbo nǹkan jẹ́ àwọn ẹ̀mí rákúrakú àwọn ẹ̀mí ká àwọn ẹ̀mí tí ò sáànú ń bẹ̀ wọ́n ò tiẹ̀ mọ túmọ̀ yí pé ẹnìkan ń gbádùn ẹnìkan ìyá ń jẹ́ táwọn bá ti ń gbádùn ọ̀fẹ́ mọ̀ pé ìyá ń jẹ́ ẹnìkan torí kò sọ̀rọ̀ ọlọ́run kánú wọn òfìfo nínú wọn irú àwọn ẹ̀mí ń bọ́n bá fi hàn sí mẹ́nẹ́jà báńkì ń dáràn náà fi hàn sí minister of economy yìí ti dàrú gbogbo ibi tí wọ́n bá fi hàn sí tọ́jú àmàna àmàna wọn bàjẹ́ òde ni ẹlẹ́ẹ̀kejì mi tọ́ka
yẹn ni òótọ́. Ẹlẹ́ẹ̀kejì lòótọ́. Kò gbọ́dọ̀ sí irọ́ níbi ọjà. Ìjọba irọ́ máa destroy ọjà ni. Ìṣòro kejì nu. Tí ọba ẹ̀mí tí ọ̀dá yóò bọ̀ ọjà jẹ́, irọ́ yóò bọ̀ ọjà jẹ́. Ṣé rí ìkaàrin yìí, òun lọ tọ́ka sí pé capitalism. Ṣé pé kẹ́ máa fi èrè sọ́dọ̀ àwọn kan. Pẹ̀lú pé àwọn olówó ni wọ́n mọ rírì jẹ. Àwọn tó jẹ́ tálíkà. Àwọn tó jẹ́ tálíkà ò ní rírì jẹ. Ìyẹn ni kò hàn sọ pé kí látàkù nà dúró látàn bẹ́yìn náà làgbìn yá ìmí. Kò kọ́ jẹ́ pé ọ̀rọ̀ yóò wà lọ́dọ̀ àwọn olówó. Owó wọn ni ẹni olówó nìkan ló ṣòwò. Ṣẹ́ni tí ọba ti wá lówó kò gbọdọ̀ ṣòwò ni. So capitalism ń tí máa ni pé ẹ bá ń lówó lọ́wọ́ mọ́ lówó lọ. Ẹ bá sì ń tòsí náà mọ́ tòsí lọ. Wọn ò ní jó lòsí ogókè. System yẹn ò gbọdọ̀ wọ market. Ó dẹ̀ ń bẹ market ńlẹ̀ káàró òjìrè. Ilérí àbítà náà ti wá. Àwọn yẹn wọn ọjà tí olóko ń gbé bọ̀ wọn ò ti rà lójú ọ̀nà. Wọ́n wà lọ tòta lọ́nà lọ́pọ̀ bíi márùn-ún. Yóò máa ní àwọn èèyàn la. Àwọn ń bí owó lọ, àwọn ju àwọn ará yòókù tí wọ́n bẹ lọ́jà lọ bí ẹ̀ ìkaàrin. Wọ́n wá ń fi agbára tí wọ́n ní wọn, wọ́n fi ń bẹ economy jẹ. Ìyẹn ni ìyẹn jẹ́, ìyẹn number three. Òótọ́ ni irọ́ ni number two tí mo bá nǹkan jẹ lẹ́yìn ẹ̀mí tí ò da. Number three ni kéèyàn máa lo kéèyàn máa yàn àwọn èèyàn jẹ, kọ́ máa lo agbára nítorí kó ju àwọn èèyàn lọ. Kọ̀ wá máa fẹ̀ kẹ́nìkan dé ibi tí wọ̀ wá. Kéèyàn máa ta ọjà olówó lọ́tọ̀ tálíkà lọ́tọ̀. Inú ń bẹ lọ́dọ̀ wa yìí. Àwọn tí wọ́n ń lówó lọ níbí wọ́n ń lówó lọ ni. Ẹ ráwo lo sí àwa náà rágó lọ ni. Kí ló dé kò sí system tó fẹ́ sọ yí pé báwo lo lówó ṣe jálẹ̀ nítorí ẹ̀mẹ̀kúnnù. Okùn méjì. Ìtọ́jẹ́ ẹlẹ́ẹ̀kẹrin náà ni rìbá. Rìbá ní èrè ajẹ́jù. Ẹgẹ́nsì. Èròǹgbà rìbá náà ní èrè ajẹ́jù. Sọ pé nígbà bá yáàyàn ní ọgọ́rùn-ún náírà. Gbogbo tẹ́yìn ń tàn léjì èrè lórí ọgọ́rùn-ún náírà ó lè mọ́ ju ọgọ́rùn-ún márùn-ún lọ. Ṣùgbọ́n ìṣẹ̀lẹ̀ sọ pé owó tẹ yá o. Ọgọ́rùn-ún náírà àti ogún náírà ní òfin 120. Kò sí lè jẹ́ gbogbo tí ó pa pátá ò lè ju 105 lọ. 5 jẹ́ èrè rẹ̀ èrè wa dàmọ́. Àwọn tẹ́ ń jẹ èrè mọ́ eléré lọ́wọ́. Ìtọ́ wa pa orí mbẹ̀ ni pé ìmọ̀ yan àwọn èèyàn kéékèèké jẹ. Bí ara ṣe ni wá tó yìí, wọ́n tún gbowó lé nǹkan ni. Wọ́n bá wá ro àwọn tó wà ní kíni o kéékèèké. Ìyẹn wá lè rò ń gbà tí a pé bóòlù àti fẹ́ eradicate. Tábà eradicate wá ràrùn tí mo dákọ̀ yìí. Ara àárọ̀ máa ń ni àwọn èèyàn lọ ni. Níta wá sí ni pé a fi lẹ̀ẹ́lẹ̀. A pe àwọn èèyàn pé ẹ bá fẹ́ sàánú mẹ̀kúnnú. Ẹ wá nà ń bi. Ṣé ilẹ̀ ta fi ilẹ̀ yẹn? Ibi wọn ti máa ń nájà gbogbo ọjà lérí ọ̀dọ̀ wa ń bì yìí o. Àwọn tó ní ilẹ̀ ni wọ́n máa sọ pé iye tẹ́ta ọjà rí. Tó ní ilẹ̀. Àwọn àtàwọn tó ń ṣàkóso ibi tẹ́tí fẹ́ ta ọjà. Àwọn ọlọ́jà ìfẹ́ dákọ̀ wọn jù. Àwọn olówó, àwọn ọ̀gá, àwọn èèyàn ńláńlá. Àwọn náà ní ọtọ́rìtì pé dúró ń bì máa tajà. Àwọn wọn ń pàṣẹ pé iye tẹ́sí kí ni? Tẹ́ máa tarì. Tọ́lọ́jà tí olóko bá ti ń kó nǹkan rẹ̀ bọ̀ àbẹ̀ tó fẹ́ tajà bọ̀. Nígbà wọn bá ti fún àwọn gangan nílẹ̀ wọn ti fún wọn lọ́rùn ni pé iye báyìí lọ́sàn ọ̀tọ́ àpọ̀ tajà bí o. Òun náà ó padà máa fún àwọn èèyàn lọ́rùn. Wọ́n pè wá ní ààfin ìlú ni pé àwa àtàwọn tí wọ́n tajà yòókù. Wọ́n á ní kí ló títí a fi lẹ́ẹ̀sì títí náà fi wọ́n. Wọ́n sábà rojọ́ tiwọn. Wọ́n alọ́dà ẹ̀yin tí ẹ̀yin gbé ti Islam kalẹ̀ ẹ wá kọ́ wọn ọgbọ́n tẹ bá dá tó fi lẹ́ẹ̀sì. Àwa sọ fún wọn pé ẹ̀yin jẹ́ kankan náà lẹ́yìn tí wọ́n ta. Àwa sọ fún wọn pé ẹ̀yin tẹ́ ń ta tọ́ wọ́n yìí. Ẹ̀yin tí wọ́n pè ń pa sípàdé ẹ̀yin gangan lẹ jẹ́ káwọn ti ń ta nǹkan tọ́ wọ́n máa ta nǹkan tọ́ wọ́n. Wọ́n lọ́nà wo aláàkọ́ ẹ wo owó tẹ̀ ń gbà lọ́wọ́ wọn nítorí pé wọ́n tajà lásán. Number two, àwọn kan bẹ wọn da ọjà yẹn lọ́nà ara yín náà sì ni wọ́n. Ẹ ti gẹ́ ẹni sìn. So pẹ̀lú bẹ́ẹ̀ tí òyìn yẹn bá wá dé tó náà bá fẹ́ ta ìta. Gbogbo tí wọ́n ti fún mọ́hún náà yọ̀wà yọ ọlọ́pọ̀ méje rẹ̀ lára aráàlú. Ìgbà táwọn ọlọ́ba máa rà báyìí yọ̀wà di. Àwọn aláṣẹ ìlú wa sọ pé ọ̀dà kí ló tẹ̀ fi lè ṣe bí ìta. Wọ́n ní àwọn ọmọ ronú sí mọ́ọ̀bà ronú sí lọ́la lóko. Ìyẹn wá fa kọ́pọ̀lọpọ̀ ọjà kọ́ mọ́ síwá sọ́dọ̀ wa. Wọ́n mẹ̀kúnnù wọ́n ń wá. Ó wá ti ní àwọn gan láàánú ìsìn. Tí ò ní yà síbẹ̀. Nínú ẹ̀sìn Islam, ìgbésí ayé, life nínú Islam, anybody lọ́gbọ́dọ̀ lẹ́tọ̀ sí, ẹ gbọ́dọ̀ pa àyàn. Ẹ gbọ́dọ̀ sọ pé kí n ṣe Mùsùlùmí, ìgbésí ayé rí ọkàn yín, èèwọ̀ ni. Ọjọ́ nǹkan láwùkọ́.
inu re na ni oro oja agenzi oja nu islam alira islam fara ofara ma karaja lowo keferi o si fara ma keferi na raja lowo wa oje muslimi o ese muslimi iru oja ta da le nisin christian taja nbe an christian na wa ara nbe ko da won ti wa po gan won po de pe ko da lati source won gbe moto wa lati source lati wa ara so iyan gboro di won lowo tora jo leto re ni ba si jo leto si ka jo se ni bo lo lu fa ni se mi pe ka wale aye ka si mo se mi lo o na ni wan bo wa la fi ri ise mi e manage te ko lo ba ti lo nje je mo ko le to ba ti wa di po fe ra je wa le mo ni la olodun le ni lahun to ajo leto so christian wa so do wa won wa nbe ko da won ni wa toro aye a de fun alaye islamic market igbese alaoko lo ise wa o ku gbese meji gbese meji ni pe ki a wa ona buyo je o se won adebe maya moto ti o mo ko toro awon moto na ma affect the price so ta ba ati ri awon kan ti awon so pe awon mo gba lowo kekere a ma manage won na ti ta no fira moto ti a so gba to je pe won ti gbo won lole won reduce owo ti won fi ma ko latoko awon ibere kan tun wa bi ni ti be kan na se won wa won elege awon oloko na ta na mo ko awa tin ko ti awa ninu jamaa ti a atawon ore wa atawon to gbagbo nun tan se beta tun wa se o le ba je pe bo ba se npo si yen price o mo skinny oyin ni gbese elekeji gbese eleketa wa ni ka wa ni farm to tobi beta farm meji ni farm ti a ta fe dale ati awon to ni farm to fe cooperate pelu wa association so to pe tan ba tin ko bo direct won to ma je colless si ru gari yen nisin a nlo si bi pe ko ti e wa si 500 naira ko da to ba to ma din si ni ba mu bi oko yen ba tin si kini bo ba se tobi si sugbon nisin bi agbara se mo la nse lowo o sunwa ija yen olohun so nu alquranu so nu suratul mutaffifin olohun wa ilun lil mutaffifin egbe yen aye kan nu na jana ma ni ko ma ba gbogbo eni tin di osunwa alladina idaktalu ala nasi yastawfun te ba lo rira oja won e ra kun osunwa to ko hun te fowo ha wa idha kaluhu aw wazanuhu yukhsirun ta ba to fa ma ta fe yan won wa reduce again say olohun ma so pe ta won wo lo hun ba wi o a so pe ibi an ti ra won iru n ta won ta fa won yan ko la won se won ra kun amọ gba se dolohun fe ni pe bo ba ti ra kun to fa lo ta na ta kun o so pe o ma jere o ṣùgbọ́n ó jèrè ó tún wá jẹ ntọ́ pọ̀ ju èrè lọ torí jẹ́ ń seun kakọ́ bá takun wọn ó jèrè wọn náà wọn ti fèrè wọn lé lórí àwọn èèyàn wà ròyìn pé yes owó ohun tí wọn pè láwọn ra gbẹgbà táwọn ìbá délé wọn rí pé agolo mẹ́wàá la pè mẹ́jọ la bá mẹ́sàn-án la bá kódà kò dín ní díẹ̀ ní mẹ́sàn-án kọ́dá gbogbo nǹkan tó wá jẹ mọ́ pé ní táwọn èèyàn róbó òun rà kọ́nà padà bá àbòsí ni ìka ni ọlọ́run ó kó ìra rẹ̀ pọ̀ lọ́lọ́run sọ pé ìjà tó sì jẹ òun náà ni pé iná wáyélu ṣùgbọ́n ká pé nílé ayé ń bì ni irú wọn bẹ́ẹ̀ ga wọn máa ṣubú torí nǹkan oníkan ló fi ga. Islamic market ẹ rí pé ọjà àárín ara wa léè tá a sì ń ṣe yìí ọjà àárín ara wa ni ó kọjá méjì. Islamic market agbo tó wà ni wọ́n pè ní local market. Kò tí ì bọ́ sọ́wọ́ ìjọba. Ìtọ́wà bọ́ sọ́wọ́ ìjọba ni wọ́n pè ní national economy national market. Àwọn òwò kan bẹ̀rẹ̀ pé owó ìjọba ló wà. Kò sì bá a ti fẹ́ sí kí sọ́wọ́ ọtí a. Àwa gan a lọ rí rà lọ́wọ́ ìjọba ni. Tàbí kọ́ jẹ́ pé ká sọ̀rọ̀ nípa pé ọ̀nà tí ìjọba ń gbà dá sí òwò tó yẹ pé àwa náà là ń ṣe àmọ́jọba. Ìdásí rẹ̀ yóò reflect lára yóò hàn lára rẹ̀ aráàlú ní ń tajà àmọ́ ìjọba ní ń kó wọlé àbí ìjọba ní ń produce àbí ìjọba ní ń fún àwọn tí wọ́n ń ṣe òwò yẹn ní license lápèjúwe inú national market iná ni sìmẹ́ǹtì wa government ló fún wọn ní license yẹn inú national market òun náà ni petrol wa. Àgbẹ̀ gọ́ọ̀mẹ̀ntì ló ní so kí ni ìsìláàmù sọ nípa ìwọ̀n náà ìdí ìsìláàmù sọ nípa rẹ̀ kò ju márùn-ún náà lọ. Àwọn capitalist àwọn ni ó jẹ́ kí po owó rí bó ṣe rí àwọn òpùrọ̀ àwọn ló jẹ́ kí po owó rí bó ṣe rí
awon to nti ti wa to nyan wa je awon lo je kipo ori bo se ri awon temi won oda to wa ni to mo emi ti oda won gugu ba tenan ka ba ti fe lo bisipo ase ipo ase yato to ba ti wo po ase bayi isaraalu mo o ti di alase lori araalu emi re ogbodo je bayi bo le mi re bo anu wa anu wa mo ko ki eni to je pe ngba to nlo ara re lo fe roko si egbo mi nisin ko ni laanu araalu en ti o ba ti le ma wu araalu kanu won ma se ko mo wule lo bi joba to ba wa ni po ase yo kan ma baje ni so ni pa be national business wa hello let me to da emi na si ni ka je nationalist eni tin tori awon araalu se ijoba tori ijoba won yan obe ni gbugbo araalu patapata won po ju olo gbugbo en tori o wa njoba 36 pelu joba won ju 10% lo ko da won le mo to be awon araalu awon ni 90% won arin won ni won tin yo eyin pe eyan ma dari e ma pase eyan ma sise pelu won ose ijoba atawon olosilu egenzin emi ti won gboro ni o gboro je emi awon araalu to ran won lo egenzin bo le si le lemi araalu bi yan ba mo olohun ko ni lemi araalu o Ọlọ́run. Tó bá ti bá yàn sọ̀rọ̀ Ọlọ́run tó bá mọ Ọlọ́run dáadáa, ó ti mọ̀ pé ipò tó wà ń kése wọ ló ní o, kì í ṣe pé individual o. Sọ pé abẹ́ capitalism ò ní work ń bẹ́yẹn, ká máa roko sọ́dọ̀ ara, ká máa wo àwọn tí ń bẹ nílẹ̀. So ọjà tó parí ẹ̀ náà ni international market. International market òun ló kó bá náírà. International market òun ló kó bá náírà. So àwọn alágbára ayé ni wọn ò fẹ́ jẹ́ kí àtàwa náà ń bá wọn ṣe. So nisin e ri pe ajo mi ti wa ti won against dollar imara ni fun joba pe ti o ba ye pe ka ma ba dollar se ni o ba ni ala e ja ba yuan se yuan na ni owo China ohun less ju owo dollar ta ba mo ta so ta ra fi ra nkan kan ni America gbogbo ta fi ra ko to 400 naira ta fi ra ni China so ngba te mi ka ba gboja ti e kale to ba won kini e tu normal o se e ka si gbe ti e kale o si less ẹnìkan pe dòrò tó fẹ́ rà ó pe dòrò yẹn ní 1000 nígbà sì dé ọjà China òun sì ní ẹ máa mú 400 naira wa ẹ dákun ìbọlẹ̀ yà lọ a wà nítorí pé àwọn ọ̀rẹ́ wa rèé àwọn tá à ń ṣèdè wọn rèé àwọn tá à ń ṣe gbá rèé international policy tí ọba ti pay wa káyà wá sí kíni ọ̀dọ̀ ẹni tó bá pay wa ẹ̀dígẹ́ nìyẹn so kọ́ ló ń kọ́ wa pẹ̀lú wa.